Alágbára gíga nínú àwọn adúpẹ́ lọ́wọ́ yín nírọ̀lẹ́ yìí. The Most High God, we thank you this evening. Ẹ tún kó wa jọ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Gathering us again as learners. Wá kọ́ wa. Teach us. Jẹ́ kó yé wa. Give us Jẹ́ understanding. kó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wa. Cause you to mix up with faith in Jẹ́ kó us. mú èso rere jáde. To bring forth good Ní orúkọ fruits. Jésù Kristi, Olúwa wa ní àgbàdúrà. In Jesus Christ. Kánísárì dádé lórí. Ibẹ̀ ni ẹ̀kọ́ wa lẹ́yìn máa dúró lé lórí. The core of the testimony of Nebuchadnezzar is where or upon which our tonight's lecture ends. Sí àbí ẹsẹ̀ 36, 37 ibẹ̀ ni ẹ̀rí yẹn parí sí. Òun ló dẹ̀ ṣe pàtàkì And nínú the ẹ̀rí yẹn. testimony terminates at verse 36 to 37 of Daniel chapter 4. And that is the most important aspect of the testimony. Tí ẹ jẹ́ ká kà láti verse 34 wá kíbi tí à ń kà yìí tá a fẹ́ sọ lálẹ́ kó lè yé wa. Let's read from verse Daniel 34. orí ìkẹrin. Daniel chapter 4 verse 34. Ní òpin ìgbà náà èmi Nebukadnesari sì gbé ojú mi sókè sí ọ̀run, òye mi sì padà tọ̀ mí wá, èmi sì fi ìbùkún fún ọ̀gá ògo, mo yìn ín, mo sì fi ọlá fún ẹni tí ó wà títí láéláé, ẹni tí agbára ìjọba rẹ̀ jẹ́ ìjọba àìnípẹ̀kun, agbára àti ìjọba rẹ̀ láti ìrandíran. And at the end of the days, 7 years, I, Nebuchadnezzar, lifted up my eyes to heaven, and my understanding and the right use of my might returned to me. And I blessed the Most High God, and I praised and honored and glorified him who lives forever, whose dominion is an everlasting dominion, and his kingdom endures from generation to generation. Gbogbo àwọn aráyé lè a sì kà sí bí ohun asán, òun a sì máa ṣe gẹ́gẹ́ bí ó ti wù ú nínú ogun ọ̀run àti láàrin àwọn aráyé. Kò sí ẹni tí dá ọwọ́ rẹ̀ dúró tàbí ẹni tí wí fún un pé kí ni ìwọ ń ṣe nì. And all the inhabitants of the earth are accounted as nothing, and he does according to his will in the host of heaven and among the inhabitants of the earth, and none can stay his hand or say to him, what are you doing? 36. Lákòókò kan náà òye mi padà tọ̀ mí wá, àti ní ti ògo ìjọba mi, ọlá àti ògo dídán mi sì padà wá sọ́dọ̀ mi. Àwọn ìgbìmọ̀ àti àwọn ìjòyè mi sì ṣàfẹ́rí mi, a sì fi ẹsẹ̀ mi múlẹ̀ nínú ìjọba mi, èmi sì ní ọlá ńlá agbára ju ti ìṣáájú lọ. Now at the same time my reason and understanding returns to me, and for the glory of my kingdom my majesty and splendor returned to me, and my counselors and my lords sought me out. I was reestablished in my kingdom, and still more greatness than before was added to me. Nísinsìnyí èmi Nebukadnesari yìn ín, mo sì gbé ọba ọ̀run ga, mo sì fi ọlá fún un, ẹni tí gbogbo iṣẹ́ rẹ̀ ṣe òtítọ́ àti gbogbo ọ̀nà rẹ̀ ṣe ìdájọ́, àti àwọn tí ń rìn nínú ìgbéraga òun lè rẹ̀ wọ́n sílẹ̀. Now I, Nebuchadnezzar, praise and extol and honor the King of heaven, whose works are all faithful and right, and whose ways are just, and those who work in pride, he is able to abase and humble. Ẹ ṣe ó parí ẹ̀ sí yẹn ló jẹ́ bí ìfáàrà sí ẹ̀kọ́ wa lẹ́yìn pé Ọlọ́run ní agbára láti rẹ àwọn agbéraga tí wọ́n sọra wọn di ọ̀tá Ọlọ́run, tí wọ́n ń ṣe ohun tó lòdì sí Ọlọ́run. Ọlọ́run ní agbára láti rẹ wọ́n kalẹ̀ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ arákùnrin ẹ̀rìn. The end of that testimony is where the lecture of this evening ends. That God has the power to humble the proud or the haughtiest,
of all his enemies, and to particularly who walks contrary to his dictates or laws. Láàkà ní verse 37 yẹn, àwọn tó gbéra wọn ga, Olúwa mú wọn wálẹ̀ pátápátá. Those who are proud, God humbles. Èdè kan wà ní verse 34. The statement in verse 34, Tó tún sọ nígbà tó dé verse 36. which was repeated in verse 36. Ibẹ̀ yẹn gangan ló ṣe pàtàkì jù nínú ẹ̀rí ọba yìí. That is where the most important revelation is. Tó dẹ̀ so mọ́ ìsọtẹ́lẹ̀ tó jáde kó tó ya wèrè. And it links with the prophecy that came out before he wandered into the bush. Lópin ìgbà náà, At the end of the time, mi tọ̀ mí wá. my knowledge, my understanding came back to me. Lópin ìgbà náà, At the end of the time, iyè mi tọ̀ mí wá. my reasons came back to me. Wọ́n ní ẹ ké e lulẹ̀, Say, hew it down, ẹ fi kùkùté rẹ̀ sílẹ̀. but leave the stump, Ẹ jẹ́ kí ìrìn ọ̀run kó sẹ̀lé ní and let the orí. dews of heaven fall on Ẹsẹ̀ him. ẹ fi ẹ̀wọ̀n àti irin àti idẹ fi de kùkùté yẹn mọ́lẹ̀. Confine the stump with bronze and iron and chain. Ìdí tí wọ́n fi ní kàn dé mọ́lẹ̀ ẹnikẹ́ni lè wù. Kọ́ má bàa Why wù. the stump So was mọ́lẹ̀. ordered to be confined is because it could be excavated or Kí ẹnikẹ́ni uprooted má by gorí somebody. àga yẹn títí yóò fi padà Nobody dé. should resume or get to the throne before till he comes. Ìgbà tí àkókò tó, And when the appointed time came, ẹ kíyèsí èdè yẹn. Iyè mi sì tọ̀ mí wá. my Òye mi reason tọ̀ mí wá. returned to me. Mo lo èdè kan níjẹ̀jọ́ torí orí ẹ̀ gbẹlẹ̀ I used a statement last week. Mo ní àlá Nebukadnezari, àlá Ádámù ni, àlá ènìyàn ni. I said the dream of Nebuchadnezzar happened to be the dream of Adam and by extension man. Ìṣubú ènìyàn nínú Ádámù ni. It implies by extension the fall of man in Adam. Ọlọ́run fi ààyè sílẹ̀ láti dá ènìyàn padà sí ààyè rẹ̀ gẹ́gẹ́ bí ọba lórí ilẹ̀ ayé. That God in the midst of all still claimed time for man to be restored to his eternal plan and purpose. Pé nínú ètò Ọlọ́run òun là ń kà yẹn pé ọba yìí padà sí ààyè rẹ̀. In God's plan, we discover how this king was restored to his dignity and Ẹ máa dynasty. kíyèsí ẹ wá ka 36 yẹn ẹ wo àwọn èdè tó lò 36 yẹn gangan 37 àti sọ̀rọ̀ bó ṣe jọ́sìn àmì ènìyàn rí ìgbàlà pé olórí ọ̀fẹ́ gbà pẹ́nìkan wà láàyè sí Ọlọ́run n tá a fẹ́ máa pẹ́ni wà láàyè á jọ́sìn á máa dúpẹ́ òfin tó lè dé á máa jọ́sìn ni. Verse 36 is very strong, but verse 37 is just a celebration of a reborn somebody who is born again, who has seen Christ, will definitely be compelled to worship. Kò sí ẹni ohun tó máa bá gbà tó máa kọ́dọ̀ nígbàlà tá a wà láàyè n tẹ́ ẹ fẹ́ máa mọ̀ pé ní olórí ọ̀fẹ́ gbà á máa dúpẹ́ á máa jọ́sìn á máa yin Olúwa. One of the signifiers of someone that is born again is that you will continually thank God and praise Tẹ́ bá God. ti rí ẹni tí àròpọ̀ wà láàyè tó bá ti bẹ̀rẹ̀ sí í kùn tó ń ṣàròyé tí ò lọ́kàn ọpẹ́ mọ́ nǹkan kan ti fẹ́ sọnù kankan fẹ́ sọnù tí wọn ò bá tètè ràn lọ́wọ́ nǹkan fẹ́ jábọ́ If ó we fẹ́ kú see nínú ẹ̀mí. once a Christian who later continued to complain, to murmur, we quickly discover that something has gone wrong in No his life. matter what tẹ́ bá ti rí ẹni tó wà láàyè nínú ẹ̀mí ń tà fẹ́ mọ̀ ni pé ọkàn rẹ̀ á máa yọ̀ ọkàn rẹ̀ á máa jọ́sìn ọkàn rẹ̀ á máa dúpẹ́. In all circumstances, it is very clear that anyone that is born again will continually rejoice and worship Tí God ọkàn in bá the ń tò spirit. gbé ó ti lè máa kò ṣe é ó bá ń tò gbé tí wọn ò bá ràn lọ́wọ́ tó bá yá ohun tó ń tò gbé yẹn ó lè sùn tó bá sùn tán bá tètè jí àfàìmọ̀ kó má sọ̀rùn ikú.
If a soul is just slumbering and probably dozing somehow, if he might continue, he might start by hissing. But if he is not immediately resuscitated, eventually he might end up in deadness. tó bá ti di pé èèyàn ń kùn tó ń ṣàròyé tó ń ṣàròyé tó ń kùn tó ń kùn tó ń rí ara ẹ̀ tí ò rí Ọlọ́run mọ́ tí ò bá ṣọ́ra á wá máa bú Ọlọ́run kódà táwọn bá tètè ràn lọ́wọ́ á dáṣòdì. If one a máa tẹ ẹ̀jẹ̀ tó ra a máa tẹ̀ mọ́lẹ̀. If one indulges in complain and every time like that, if he is not quickly resuscitated, eventually he will become Antichrist. ẹ jẹ́ ká ka verse 36 torí bẹ̀lẹ̀ kọ́ alẹ́ wà gan. lákòókò kan náà yes. òye mi padà tọ̀ mí wá. ẹ fagisidi yẹn number 1 òye mi padà tọ̀ mí wá. àti ní ti ògo ìjọba mi. My reason returned to me. òye mi tọ̀ mí wá. My reason, my understanding, all my. ẹ fi wé Luke orí ìkẹẹ̀dógún ọmọ tó gba ogún ìní rẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀. Luke chapter 15, that very prodigal son that claimed his own heritage from his father while alive. ẹ rí níbẹ̀ wípé ní àkókò kan ojú rẹ̀ wálẹ̀ èdè bíbélì nìyẹn ojú rẹ̀ wálẹ̀ ojú wèrè tó ràn kó. You discover that boy that eventually his senses came back to him, and it is a technical insanity deserted him. So ẹ rí pé nǹkan kan náà ló dé báwọn méjèèjì. The two stories are similar in terms of restoration. Torí ẹni tó wá bá bàbá ẹ̀ tó ní kó fún un lógún ẹ̀ ní pé òun lọ orí ẹ̀ ò pé wọ́n ń jogún àlàyé. Because someone definitely that came to his father to claim his own inheritance. Ẹni tí ó mọ̀ tó yé dáadáa pé Ọlọ́run ló gbé òun débi tó wà yìí tó bẹ̀rẹ̀ sí ń sọ pé orí nǹkan tí mo ṣe ni orí nǹkan tí mo ṣe ni ṣe mọ̀ pé ó ti yá wèrè. Similarly, someone that vividly understands that God raised him up and glorified him, and for him to turn and claim the glory himself might have gone, insane. Ọmọ fi sọ pé tí ọmọ èèyàn àkọọ́lẹ̀ arákùnrin kan tó bá ti bẹ̀rẹ̀ sí ń yẹ Ọlọ́run sí tó ń wólẹ̀ tó ń jọ́sìn pàápàá tó lọ wólẹ̀ pé Olúwa òótọ́ ni mo jẹ̀bi ṣàánú fún mi bí ò tiẹ̀ mọ bó ṣe fẹ́ sọ́jú pé ṣàṣàánú mi I'm at fault ṣàṣàánú mi ó wà lọ́kàn Ọlọ́run láti dá gbogbo ohun tó bá nù mọ́ ẹni yẹn pátá lọ́lọ́run máa dá padà. If anyone acknowledges his frailty and depravity and comes to God and say, God, I'm sorry, I am nowhere, I'm nobody, you alone can help me, assuredly God will restore all his majesty or lost glory. Èdè tí a lò fún ọmọ alàgbà Élì ẹni tó bá bu ọlá fún mi ni èmi ó bu ọlá fún. The statement was made to Eli that anyone that honors me, I will honor. Èmi gbàgbọ́ pé bí Élì bá wólẹ̀ lọ́jọ́ yẹn eléyìí tó fi sọ pé Ọlọ́run ni n tó bá wù ni kó ṣe èmi gbà pé ó rẹ̀ nínú ẹ̀mí kò lọ́kàn ìjọsìn mọ́ tó bá lè wólẹ̀ lọ́jọ́ yẹn pé bàbá mo ṣàánú mi èmi ni mo jẹ̀bi ó ṣeé ṣe kójú ẹ̀ mọ́ rí bí. I want to personally believe that if Eli has gone to God in prayers rather than declaring God as being sovereign to do whatever he likes, probably his own priestry ministry wouldn't have been torn asunder. If you will Ahab, compare him with Ahab. Gbogbo bí ọba Ahab ṣe mí ṣagídí tó ní nǹkan máa bá wọn Èlíjà kó wọn apá ìjọ tí ó pa Nábótì tán tí wòlíì Èlíjà délé rẹ̀ tó wá bá tó rí tó náà bó ṣe ń rí bẹ́ẹ̀ òtítúndé ṣe mọ̀ pé àwọn téèyàn bá ti ń ṣe búburú téèyàn bá ti ń ṣe ohun tí ò dáa
tó bá ti lójíṣẹ́ Ọlọ́run ó ti túdé mo ti mọ nǹkan tó fẹ́ sọ. You know, Ahab, oh, how wicked he was by seeking to kill Elijah here and there. The very day he killed Naboth, and Elijah came to him, he was suspicious because he has done wrong. Ó ní ìwọ rí mi ìwọ ọ̀tá mi. Say, oh, you've seen me, my enemy. Ẹ rí i pé kì í pẹ́ táwọn òjíṣẹ́ Ọlọ́run máa ń di ọ̀tá ọmọ ìjọ. You know, ministers of God easily becomes the enemy of church members. Pàápàá àwọn òjíṣẹ́ Ọlọ́run àbá àwọn oníwàásù tó bá jẹ́ wípé wọ́n dúró lórí Bíbélì tó jẹ́ pé owó kọ́ ló ń jẹ owó kọ́ ló pa orí wọn kú tí òsùn tó kàn wọ́n pẹ̀lú tó jẹ́ ju pé káyé ẹ̀dá kò dẹ̀ dọ́rùn. Particularly ministers of God that stands on the Bible and by truth, trying to tailor your life towards the heavens. Bó tiẹ̀ ń fún wọn lóúnjẹ jẹ lọ́wọ́ báyìí tó máa bá a sòótọ́. That even though you keep on feeding them, they will still tell you the truth. Tí wọ́n mọ̀ pé ojúṣe tiẹ̀ ló ń ṣe láti fún un ní gàrí, ojúṣe tèmi ni pé kí n ràn ẹ́ lọ́wọ́ kí wọn náà dọ́rùn. They know quite well that it's your duty as church members to take care of your ministers, and the minister's responsibility to see you through to heaven. Pé kò sí èrè kan lórí ẹnikẹ́ni tí a bá ràn lọ́wọ́ ká yí ẹ̀ létò kó jẹ́ pé ṣe ló fẹ́ bànújẹ́ parí ìrìn àjò ẹ̀ láyé tó tún lọ sọ́run àpáàdì kò sí ayọ̀ kan lórí rẹ̀ kó wá sínú ṣọ́ọ̀ṣì. That there's no joy on someone that ends in hell, but rather on someone that were helped by all means to get to heaven. So kì í pẹ́ káwa náà máa rò ó pé kí là ń bá mi jà sí gan kí là ń sọ fún mi gan. Right, it would be very excellent for us to always consider that, being objective, that why is this person talking to me in this way? Why are we fighting? Is it not to help me? Kí ni ẹ̀kọ́ bàbá yìí lè kí ló ń gbógun tì mí kí ló ń jà lé lórí gan tí ó fẹ́ gbowó lọ́wọ́ mi ni ó fẹ́ gbàyàwó mi ni àbó fẹ́ gbọ́mọ mi kó sọmọ mi di tiẹ̀ kí ló ń jà gan lé lórí. Why is this man striving over my life? Is he out there to take over my wife or my inheritance or my children or money? Kí ni Èlíjà ń bá Áhábù jà lé lórí? Why is Elijah, the prophet of God, fighting against Ahab? That what he was striving that so that God will be pleasing to his kingdom. One way or the other, man of God, worry me, what time? He declared him his enemy who has discovered him where he was hiding. Elijah said, I've seen you. Oh, Nishiwa Ibishe, oh, Nishiwa Shebajese, Motiwauri. I will continually see you as far as you continue to perpetuate evil in this town. Only biti ẹ̀jẹ̀, ibi tí wọ́n pa Lábọ́tì sí, tẹ́jẹ̀ rẹ̀ tètà sílẹ̀, ibẹ̀ ni ajá ti máa jẹ òkú. That the very spot where the blood of Naboth was shed is where dogs will celebrate your corpse. Níyàwó ẹ̀ tó tiẹ̀ ṣe kínní, ajá ló máa jẹ. Even your wife will be consumed by dogs. And you, dogs, will lick your blood. Èkejì, gbogbo ọmọ tó bá kú nílé rẹ̀ pátápátá, oúnjẹ ajá nígboro, eléyìí tó bá kú lóko, ẹyẹ ojú ọ̀run á jẹ, mo sọ lé rẹ̀ dahoro, màá wo mọ́lẹ̀ pátápátá. That all your children that die in the city will be eaten by dogs, while those that demise in the bush will be eaten by beasts and vultures. It is verse 27 of where the prophecy came in 1 Kings chapter 21. The Bible says Ahab humbled himself, he tore his garment and put ashes on his head. Elijah, ori ọba Ahab tó lọ jẹ́ ori ni mo ní jẹ́ níwájú mi ó rẹra ẹ̀ sílẹ̀ ibi yẹn ò ní ṣẹlẹ̀ lójú ayé rẹ̀ mo ti sọ ṣùgbọ́n lójú ayé rẹ̀ kò ní rí kọ́mọ̀ ń kú. And God declared to Elijah that, didn't you see how humble Ahab was? Because of that,
the evil will not happen in his gbogbo ohun presence. tí mo sọ pé ó máa ṣe lérè yẹn ó dẹ̀yìn ìgbà tó bá kú. All the evil pronounced against his family will happen after his lórí demise. ilẹ̀ ni. Didn't you see him on the floor, on the ground? ẹ̀mí mi máa ràn wá lọ́wọ́. May the Holy Spirit help us. mo fẹ́ ká rọ́kàn Ọlọ́run I want you to see the mind of God lórí ọmọ ènìyàn. on man. ọkàn yẹn ni ọba Nebukadnesari rí gbà nínú igbó tí Ọlọ́run rí tó fi dá padà sórí àná. The same mind was discovered in Nebuchadnezzar inside the bush, which God saw and restored him to his throne. ara wa ni ká wá sọ̀rọ̀ o. I think we should apply this message to ourselves. torí ọkàn Ọlọ́run lórí ayé wa. Because the mind of God concerning our lives, kódà tí n bá fẹ́ fún ẹ̀kọ́ alẹ́ lórúkọ àkòrí tí mo máa fún ni pé ìdápadà ohun gbogbo. if I want to retitle this very message tonight, I will call it Restoration of All Things nínú Jésù Olùgbàlà. in Christ Jesus. kò sóhun tí ó nù mọ́ wa kò sóhun téṣù bàjẹ́ nígbà tá a gba Jésù kò sóhun tó dasán nínú ìran wa nínú ayé wa nígbà tá a gbàgbọ́ ní kété tọ́lọ́run bá rí wa lórí ilẹ̀ it's a matter of time gbogbo ẹ̀ pátá lọ́lọ́run máa dá padà. All things that are lost in Adam will be restored as far as we come back to Jesus Christ. Olùkọ̀wé kan Matthew Henry ni ó ní kì í ṣe pé ó máa dá wọn padà tán ó ní kì í ṣe pé ó máa dá wọn padà pẹ̀lú ọlá ó látún fi tẹ́nà ń pe excellent ní lóyìnbó ní Yorùbá Tayo. á fi ìtayọ kún èwo náà ń pè ní majesty. Ipò ọlá ni ipò ńlá. Eo. Ipò ọlá. Ọlá ńlá. á tún fọlá tó tún tayọ á tó fẹ́ kún yàtọ̀ sí pé ó dá gbogbo ohun tó nù padà á fẹ́ kún wàá tó tayọ wàá máa yọ ṣá. Now, this writer is saying that the glory you appear to have before and the majesty, when you give your life to Jesus, those ones, number one, will be restored. Then God now will add his own excellence and majesty. nípasẹ̀ ádámù ìkẹyìn eléyìí tó gbé òdodo wá tó gbé oore ọ̀fẹ́ wá ẹ̀mẹ́tẹ́ tayọ ló máa bàlẹ́ wa. Through the last Adam, the second Adam, that Jesus Christ that brought glory and majesty, the spirit of excellence will fall upon us. ẹ jẹ́ kí n yàbàrà kí n tún máa. Let me digress a little. kí ni ènìyàn tí wọ́n ń ronú rẹ̀? See, what is man that you should consider kí ni him? ọmọ ènìyàn tí wọ́n ń bẹ̀ wò? And what is the son of man that you should visit ìwọ him? dá ní ìrẹ̀lẹ̀ ju àwọn áńgẹ́lì. You created him Ó fi lower than ògo àti angels, ọládé ní. and you crown him with glory and honor. olùkọ́wé yẹn wá ní a ò tí ì rí i ṣùgbọ́n a rí ẹnìkan. And the Bible tí a says fi it has ògo not àti been ọládé láyé. comprehended, but nítorí somebody was ìbẹ̀rù seen. nítorí ìjìyà ikú ó tọ́ ikú wò fún gbogbo ènìyàn gẹ́gẹ́ bí ìfẹ́ By Ọlọ́run. the suffering of death, he tasted death once and for all men, kó lè kó ọmọ púpọ̀ wọnú that multiple sons might be brought into glory, kó wá dé balógun ìgbàlà. and after which he become the Ebere captain of their oríkejì ló mú ká. salvations in Hebrews chapter 2, mo mú láti bí ẹsẹ̀ karùn-ún mo kà dé bí ẹsẹ̀ kẹwàá. bẹ́ẹ̀ mo from ti verse kọjá. 5 through 10. ìyẹn ni pé Ọlọ́run ò yí ọkàn padà lórí ayé wa. God never changed his eternal mind concerning us. olùkọ́wé yẹn ní ìpọ́njú ò ní lọ títì. The writer says, afflictions doesn't continue forever. kò ní lọ títì. It doesn't continue ìpọ́njú á forever. dúró ní kété tó bá wólẹ̀. Affliction will cease abruptly. Ẹ jọ̀ọ́. Immediately you humble yourself before God. ṣé ìpọ́njú ọba yìí ò dúró? Did the affliction of this king not cease when he reasoned back to God? kí a kàn fọlọ́run láàyè kẹ́kọ̀ọ́ wọnú ọkàn wa kí yé wa ṣí kí a wólẹ̀ níwájú Ọlọ́run. gbogbo orísun ìpọ́njú á gbẹ pátápátá. All we need do is to accommodate God into our lives and accept him, and all the sources of affliction will get dried up. ọmọ Ọlọ́run ni wá. We are children of God and learners. ṣẹ́rí mo máa ń tẹnu mọ́ gbogbo àwọn kandahar àti bájáde nínú ibi tán bí wa oríṣiríṣi àwọn èdè burúkú tó ti wọnú agbárí wa tí a ìdẹ́yẹ sí gbogbo wọn yẹn. You are children of God and you are dealing with
the God who created heaven and earth, tó tún dá ohun tó ń bẹ lórí ilẹ̀, ohun tó ń bẹ nínú ilẹ̀, ohun tó ń bẹ nínú ayé, Ọlọ́run yẹn la ní ká wólẹ̀ níwájú rẹ̀. Although we have been sandwiched by various traditions and superstitions here and there from our various family backgrounds, so we are referring you to God of heaven and earth who created everything, that you should come and bow down humbly before him. Ẹ wo ọba yìí o. Look at this king. A ò tí ì ṣe ẹbọ ìràpadà, a tí ì ṣe ní àkókò yìí. Remember, that very Paschal experience has not been conducted Ẹ̀jẹ̀ ò tí ì before lórí this time. Blood has not been put down permanently at Kì the í ṣe altar. ọmọ Ísírẹ́lì He wasn't tó an máa ṣe ẹbọ Israelite sísun. that could have ẹ̀ṣẹ̀. burnt offering or Ẹbọ peace offering àlàáfíà. or peace offering. Tàbí tó máa ṣe tí àlùfáà kan máa ṣe atonement fún. Or whom a particular priest will conduct an atonement sacrifice for. But ó wólẹ̀ báyìí níwájú ẹni tó dá ayé àtọ̀run. But he humbled himself before he that created heaven and earth. Abẹ́rẹ́ èdè tó ń lò pé ìjọsìn. Look at the language uttered by him. Ó realize pé no, Ọlọ́run nìkan ni Ọlọ́run. He declared that only Tọ́lọ́run ń fẹ́ kó ṣe yẹn ló wá ń tẹnu rẹ̀ jáde. Ìwọ ni Ọlọ́run lórí ayé gbogbo. Kò sẹ́ni tó jù ọ́. Ìwọ nìkan ló dá ayé àtọ̀run. N tó ń tẹnu ẹ̀ jáde nìyẹn. Ó kárí ọmọ ni ọ. there was no mentioning of sin or details of sin here in his, from him. All God expects from him is to acknowledge God as the supreme God, as the Almighty. Mi ò lè dá ṣe bàbá. That God, I cannot do it alone. I cannot live here. My life hangs on you. Ayé eléyìí tí mo wá yìí kì í ṣe ayé tá a fi ń tayò, kì í ṣe ayé tá a ń lò I shouldn't play with my life Mi ò lè now. lo ayé fúnra mi mọ́. I can't use my life Mi ò lè lo alone. fúnra mi mọ́. I Ìwọ can't do ni mo it fẹ́ lò. alone. You are my Ẹni ara God. ti ló ọ ti fẹ́ bà tèmi jẹ́. Flesh is almost destroying me. Wọ́n ló ní. You are the Ọlọ́run owner. bá ti gbọ́ yẹn lẹ́nu rẹ̀, ó tán. Those are a kind of reflection or behavior God expects from you. Ó tán. Pé eléyìí tẹnu ẹ̀ jáde tán. Ó tẹnu ẹ̀ jáde tán ọmọ yìí. Gbogbo ohun tó nù pátá, Olúwa yóò dá padà. When such a thing happened from you, God will restore all the lost So glory. inú Jésù ni ìmúpadà ń gbogbo wà. So in Christ lies the restoration of all things. Ibẹ̀ ni ọlá àti ìtayọ̀ àtòun gbogbo ṣubú That's sílẹ̀ wá. where you have honor and excellence. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ẹ jẹ́ kí n kàn ṣe ẹ̀kọ́ kékeré. Króníkà kejì àpẹẹrẹ kékeré kan. Let's go to 2 Chronicles Ẹ̀rí ìkẹtàlélọ́gbọ̀n. chapter 33. Ẹ̀rí wèrè kan náà níbẹ̀ ẹsẹ̀ kejìlá àti You kẹtàlá. see an insane person Ẹ̀rí there. wèrè kan. Verse Kódà 12. wèrè ọba Mánásè. Ọlọ́run ní torí ẹ̀ṣẹ̀ Mánásè Ísírẹ́lì á lọ gbèkú. In fact, because of the national error of Manasseh, that God declared that Israel will go into captivity. Ó ló gbé ọmọ rẹ̀ gbanú iná kọjá. Because he initiated his children into cultism. He made them to pass through fire. He shed many blood. Júdà gbọ́dọ̀ lọ ìgbèkùn. That Judah must go to captivity. Òun gan á dé. And he himself will be hooked down to the territory of the enemy. He was hooked down. Ọlọ́run ò jẹ́ kán pa. God didn't allow the king there to Má kill him. gbàgbé ọmọ àdúrà ni. Don't forget he was a child born out Wọ́n yìí jogún of prayer. ìgbàlà. Nobody inherits salvation. Kí mo ní wọ́n yìí ṣe? Ọmọ àdúrà ni. He was a child born Gbogbo yín lẹ rántí of pé prayers. Ọlọ́run rẹ bàbá ẹ̀ sílẹ̀ pẹ̀lú àìsàn. Remember, God humbled his father through sickness. Ó ní ká ìsáyà lọ sọ fún pé palẹ̀ ilé rẹ mọ́. Say, Isaiah, go and tell him to put his house in order. Ó kú òní yẹ. You are going to die and not yíjú live. sókè náà. Olúwa And he turned his face to the wall. wo mi wo Dáfídì bàbá I rẹ say bàbá God- mi he- wo ìlérí tó ṣe fún Dáfídì. He made reference to God's covenant with David. Ó ní kí n palẹ̀ ilé mọ́. He said, I should put my house in order. Kò sún tí mo fẹ́ pamọ́ nínú What am I putting in order? rántí májẹ̀mú pẹ̀lú Dáfídì. Remember your covenant with Mo rántí David. ìwọ̀nba kékeré tí mo fi bá rìn. Remember the little service I rendered Òyìn you. dá májẹ̀mú.
You never default your covenant. wòlíì tó jíṣẹ́ yẹn ń lọ báyìí. The prophet was still in the king palace and court. In the olden days, the king palace is very, very large. Àgbàlá ọba wa ó lọ bẹ́ẹ̀ yẹn débi àwọn onítìpá yẹn ó lọ sí ibi alárọ̀ mi. Àgbàlá ọba wa wọ́n ti lè máa kọ́lé sí o ẹlẹ́ni gbọ́dọ̀ kọ́lé síbẹ̀ láti jọ wọ́n ti lè máa kọ́lé sí òun ló lọ bẹ́ẹ̀ yẹn títí lọ sọ́jà òun bí tán ti lò yẹn àgbàlá ọba ni ó máa ń jù yẹn o. The king court is usually very large. Bí a ṣe kà nínú ìwé ìtàn gbogbo ilẹ̀ Yorùbá ló lọ ń tọ́jú ààfin àgbàlá ọba ààfin Ọ̀yọ́ láti jọ bó ṣe tó. Even the Yoruba territory do jointly take care of the Aláàfin Ọ̀yọ́'s palace. Ìgbà tí mo sì máa ń lọ sọ́yọ́ déédéé mo èmi náà rí pé compound yẹn ṣe compound yẹn rẹ̀. When I was consistent there, I discovered the compound was very magnificent. Mo ń wo níwájú mi. Yeah, I'm looking at him. Ẹ̀mí mi máa ràn wá lọ́wọ́. May the Holy Spirit help us. Kò sóore kan tẹ́nìkan lè ṣe ra ẹ̀dùn pé kó lọ wájú Olúwa ò lè gbéraga níwájú Olúwa ṣe la máa ń rẹra ẹni sílẹ̀ tó bá sì wù ẹ́ kó máa lọ bí Farisí ó rí mi ń gbàwẹ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ bó rí gbogbo àwọn tí mo tọ̀nà lọ́wọ́ olófò ni ọ́ olófò olórí olódo olóhùn ṣe báyìí níwájú ẹlẹ́dà ìwọ ń gbàwẹ̀ ó máa wẹ̀ gbà tí wọ́n lè gbàwẹ̀. The only goodness you can fetch yourself is to humble yourself before God, because instead of trying to behave like the Pharisees who claim righteous before God. ọjọ́ lọ́sàn-án lóru láì mú mi ni Mósè lò tán tó padà dé mi ò mọ táìmù tó bírèkì sí torí inú wàhálà ló dé sí tí wàhálà so níjọ mi ò mọ táìmù tó bírèkì sí nígbà tó lọ ó lọ gbogbo irin yẹn gbogbo kìnìún yẹn ó lọ ó kó sómi oníkan máa mú ni bàbá tún ní kó máa bọ̀ lókè ló tún gé òkúta méjì mi ò mọ iye ọjọ́ tó bírèkì ó lè bírèkì díẹ̀ o ló tún gbéra tó tó lọ lu 40 ọ̀sán 40 òru míì láì bomi lórí òkè èló ló ti ṣe rí. Moses was off table for 40 days and 40 nights for the first time. When he descended, he met trouble. After cleansing the church, he resumed 40 days and 40 nights again. I don't know how many days you've been involved. We did 1 meal and 7 days fasting and prayer. 100 days. 100 days. The one we did for 7 days, if we continue with that, our system will adjust. Those of you did it very well. Your system has technically adjusted. It doesn't kill. Once a day. You eat a meal per day, it will not do you harm. Rabati tó máa ń kó yẹn pẹ́ ò ní gbà mọ́ ṣe ń pẹ́ ẹ̀kan ó ti rabati tó bá ṣọ́ra ó ní sùn lóru. You cannot actually eat the volume you usually eat before, because your. The worst tó lè ṣe o lè lo 200 days nìyẹn every day o ti lè ṣe ṣùgbọ́n èyí tó máa ṣe 40 days tán lónìí tẹ́ tó máa bẹ̀rẹ̀ 40 days bírí mìíràn láì jẹ láì mú mi kò sẹ́ni tó lè kọjá ọjọ́ mẹ́ta láì mú mi lára wa tó bá ti ń ṣe kọjá rẹ̀ tó ń pẹ́ tó ń lé 20 days tó bá ṣọ́ra you will be dehydrated and you will die. If you are involved in a long fasting without water for so many days, if you are láì mú mi for 40 days ti Jésù olùgbàlà lẹ́yìn ìgbà tó ṣe wọ́n ní ebi ń pa kì í ṣe òǹgbẹ ń gbẹ ebi ń pa òǹgbẹ ló máa ń ṣáájú ebi ń pa àwẹ̀ tí Jésù náà gbogbo wa ló lè gbà kó máa mú mi kó máa lọ 40 days kò sí tó fẹ́ ṣe àwọn ọmọ Ọlọ́run máa ń gbà ṣeré gbàtà tí ẹ ti wà lọ́dọ̀ ní kékeré
ìlànà mi ò gbárí o bẹ̀tẹ̀ à ń sáré ẹ̀ kó tó di pé nǹkan yí pọ̀ àbádójú ọ̀nà la ṣíwọ́ ṣùgbọ́n gbà àti kọjá lẹ́vù tẹ́bi ń pani lẹ́vù tẹ́bi ń pani ní ọjọ́ kẹta lẹ́vù tí àárẹ̀ rẹ̀ ń bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹrin lẹ́vù tí àárẹ̀ máa kúrò ọjọ́ kẹwàá tí ò ní rẹ̀ ọmọ tó àkànṣe máa. When you are involved in a long fasting, there are stages of various experience. Like 3 days, the hunger will be severer. The fourth day, you will be weak generally. And after 10 days, you are technically free from general weaknesses and even hunger. Appetite will cease at 10. Kódà wàá dé kòríta kan, ìrònú rẹ̀ á di àdúrà. It will get to a point your thought will be almost converted to prayers. Gbogbo ìrònú ẹ pátápátá. All your thoughts, Gbogbo ìrònú ẹ pátá. prayers. Tó bá ń ka bẹ́ẹ̀ni pẹ̀lú ẹ, gbogbo ìrònú ẹ pátá. Àdúrà ni. All your thoughts will be transformed, translated into prayers. You don't have any other thoughts contrary to prayers. Torí ẹran ara máa. Because flesh would have given way. Ṣé yẹn la fẹ́ ṣe o lè fi yẹn gbéraga? Can you boast of that? Or those? Oore tí Ọlọ́run fẹ́ ká ṣe ra wa, àfiṣọ́ Ọlọ́run ara wa la ń ṣe lóore o. Tani mo la ń ṣe lóore? The only goodness we fetch ourselves is to humble ourselves. Òun la bá lọ́dọ̀ bàbá Nebukadnesari. That's what Nebuchadnezzar the king did. Owó lẹ̀. He humbled himself. Òun lẹ̀ kọ́ nípa. He humbled himself. Kẹ̀jẹ́ kórìí wa pé kan jókòó kó ronú ẹ. Our senses should come to us. Fẹ́ mú jáde nínú ilé. What do I want to bring out from what I'm doing? Kí lè rí mi gan? What's my profit? Ẹ wo ìjà Yorùbá ní ìjà ò dọ́là. Kí náà ló ń sọ ni? O kò kàn jókòó. Kí ni mò ń bára ìjà lé lórí? Why am I striving with this sister? What do I want? What do I expect? Bí ìbéèrè tán bèrè lọ́wọ́ àwọn ọba Ísírẹ́lì yìí. Òrìṣà ẹkú wọn kò gbà wọn. Ẹ kó wọn lẹ́rú. Ẹ tó lọ gbọ́ ìjà tí ò gbà wọ́n yẹn. Ó bèrè lọ́wọ́ ara ẹ kí ni mo fẹ́ géènì nínú kẹ́nẹ́ gan. Have you ever given yourself a rethink of what you aspire or what you want to gain at the end of this my action? Bí èdè tí kan nínú àwọn ẹ̀gbọ́n bàbá mi nígbà tá a lọ mo ti sọ lójú ojú nígbà tá a lọ ẹni létí gbogbo ẹ lé kankan. Like one of my relations, when we went to him, mo wá lọ bá. I went to him. Ó ní délé mo ní sá. He called me and I responded. Ó ní kí n jókòó. He said I should sit down. Ó ní béèrè kan ṣoṣo ló fẹ́ bẹ́ẹ̀ lọ. He has only one question. Ó ní o kàwé kékeré bẹ́ẹ̀ mo ní bẹ́ẹ̀ ni sá. He said you are. Ó ní ìkan tó òfin jẹun yẹn. You are educated. Gẹ̀dẹ̀ máa ṣe. Ó ní kí ló ṣe fẹ́ ṣe. Ó ní ṣe nù àgọ́. Say if anybody trample upon the source of your livelihood, what will you do? Èmi náà ní bàbá. And then I told him. Torí mo mọ̀ pé òun jẹ ni wọ́n jẹ nídìí òrìṣà. But I know they do eat in idol worshiping. They do eat. Àwọn tó wà nídìí ẹ̀ gangan láwọn tó wà nídìí ẹ̀ bàbá aláàrò àtàwọn ẹ̀sọ̀gbà rẹ̀ tó yí ká iṣu orò lè tán nílé wọn for the year. Yeah, tubers of yam we never cease in their houses because their patience we continually supply. Next month is celebration month. They will do it during yam, during the time that harvest is going on. Yam harvest. Well matured yam tubers. You can't bring the immatured one. Very mature. They will eat that till February. And when yams are trying to fade away, they will bring dried one, which they will eat till August. We have dry meats there, tinko of various kinds.
ọ̀kàrẹ̀ àwọn akẹ́kẹ̀ àwọn iṣẹ́ yẹ kì í tán. You have a goat meat. ayé ìgbà akẹ́kẹ̀ ti kọjá màálù ni wọ́n ń gbà báyìí. There was some time that they do kill cow. now tó bá mòrò tán sí tó bá wá fẹ́ lọ ṣe ayẹyẹ pé o ti mòrò wọ́n máa ń ṣe ìwúyè tó mòrò. If you become an initiate, tẹ́lẹ̀ ẹ̀rọ náà ń gbà gbọ́n báyìí tó bá fẹ́ ṣe o gbọ́dọ̀ mú màálù wá. if before it was he goat, but now a cow. yàtọ̀ sáwọn tó wá bẹ̀bẹ̀. Initiate. mo fẹ́ wáṣẹ́ mẹ́kàn mọ́ bóyá Apart from those who seek for help, mo fẹ́ bímọ. want to have babies, mo fẹ́ ṣe kíní kan. want to succeed in life, wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀ nígbà tó wá. and you want them to evoke, a kàn sọ fún ẹ. they will correct it immediately you come. wọn àti àjò wá ẹ̀yin tó yálé wòlíì ló ń jẹ́ kí n sọ̀rọ̀ wọn àti mú àjò wá torí bẹ́ẹ̀ mẹ́kọ́ máa débẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. You bring some things. mú àjò wá owó ló máa fi sílẹ̀ wọn àti mú owó lọ. Without money, wọn àti sọ̀rọ̀ sówó. you talk to your money as a vehicle that will take you to the center of the palace. olè náà dárúkọ ẹ. Your names will be mentioned. akadede gbórúkọ ẹ láàrin èrò lọ báyìí. You just hear your name publicly declared. consultation center wà á dédé gbórúkọ ẹ wọ lágbájá láti bí báyìí. That you from so place, ń báyìí ló bá wá. you came for this purpose or that. tó bá ti ń bọ̀ lámọ̀ọ́dún. If you are coming next year, akẹ́kẹ̀ẹ́ mi ni kó gbé bọ̀. you must bring a very big goat. That will be possible. That your problem is solved. ilé jíjẹ kí ni mo pè. Eating, food and drink. kó bá wá ronú ara ẹ n tó ń jẹ yìí kí ló fẹ́ rí nídìí ẹ. You should ask yourself, this my feasting, what do I want to comprehensively gain? mo ṣe dúró yìí tí mo bá ti jọ́sìn ilé wa mo máa ń gbà mí ò lè gbà mí lódìdí ọjọ́ kò sí kí n má fẹnu kan bàbá tó bí mi pé n tó ṣí níyè tí ò fi jókòó ti jíjẹ yẹn tí ó fi sánìdì jíjẹ yẹn mo máa ń forí balẹ̀ torí òun gan ni bàbá olóúnjẹ yẹn kí ni mo pè mo ń dúpẹ́ kò dẹ̀ sí ìdí tó fi kúrò torí tèmi ni ò ṣe yìí èmi ló ronú lé lórí pé òun ò ní tọ́mọ pé yẹn lòun á máa jẹ tún á máa jẹun pé òun ò ní tọ́mọ pé a jẹ́ pé ayé ọmọ tó ń bàjẹ́ bí a jẹ́ pé ọmọ a tó fẹ́ gbàrú bóun ṣe gbàrú ó ronú ara ẹ̀ jẹlẹ̀ òun gan ló ń jẹ kí ni mo pè mo fún yín lápẹẹrẹ kan. Anytime I worship God and I remember how God had mercy on my father by turning him and returning reason to him to change from that feasting center, I do glorify God because it wasn't easy for him to just abandon it like that. His elder brother that became the chief priest. There was a time wọ́n ṣòro tán bẹ́ẹ̀ náà wọ́n á lọ oṣù bíi mẹ́wàá kan máa ń kó lọ sílé oyè lọ́dọ̀ ẹ̀ bí dáàdì mi ló jẹ́ Michael o bí Michael ṣe dé gàràgàràgàrà ló wọ ààfin ó ní kí ló ń wò lẹ́yìn alóyè ló sọ fún mi o kì í ṣe dáàdì mi o olóyè gbà tí dáàdì mi kú tán ló ń pàtàn yẹn pé ó ń sun ẹkún ó lẹ́ni tó ń tọ́jú ló kú yẹn oníṣe ni wọ́n kó su yẹn wá wọn kò bí mẹ́wàá ní bó ṣe dé gàràgàrà tó wọlé pé kí ni eléyìí wọn sọ pé nǹkan tán pété ló kó wá ló bọ sákòtò pé ó yá ẹ̀gbọ́n bí ẹ wá kó lónìí oṣù orí òní lòun máa ṣe oṣù dídé òjòyè òyà mọ́ gbogbo ilé dàrú gbogbo àwọn tó kó su pátá wọn dá padà pé òní lòun máa yọ lóye òun á gbóṣù orí ẹ̀ kúrò pé gbogbo kíní òun tẹ́ ìjókòó ti bàjẹ́ lónìí pé ẹ wo sùn tẹ́ ó yá wọ́n kó su wá orí ìkúnlẹ̀ orí ìdọ̀bálẹ̀
There was a time that material, tubers of yam were brought, probably not sufficient, or he was technically swindled by the people. They cheated him, so they should bring everything to him to distribute. So, but when he went nuclear, the people repented immediately and begged him. When the high priest told me, he would have shattered everything that day. There's only one thing that could have, nothing will happen to him because it was owned by his father. I said, I wish he would have done that. He would have liberated everybody. What are they behind there? Eat just meal or food, meat, and so on. Remember, if you are a consistent and regular client to a seer or herbalist, always remember that that herbalist will be put off by death one day. We die one day. Just what do I gain? What do I gain? What do I gain? What do I want to claim? Ìrànlọ́wọ́ wo ni ìjà tí mo ń jà yìí tàbí wà tí mo ń wù yìí ìrànlọ́wọ́ wo ló máa ṣe fún mi nínú ayé lọ sọ́run. What assistance will my character and strive give me on my journey to heaven? What positive contribution will it supply to me from my journey to heaven? Ìjọ́ tí mo bèrè lọ́wọ́ mọ̀mọ́ ẹ̀yin díẹ̀ ló lè mọ mọ̀mọ́ mo gbọ́ pé ó ti da léètì báyìí mọ̀mọ́ àwọn fọlá tó wọn lọ I learned some. Mi ò mọ táyà nǹkan wá sìnkú ẹ. He has been buried. Gbọ́ pé mọ̀mọ́ ti léètì ẹ̀mú yẹn tì nígbà tí mọ̀mọ́ fẹ́ joyè National Council of Women's Society. When the woman, Mrs. Awofalajuwalo, wanted to become one of the title holders in National Council for Women Support under Babangida, but she was still inclined to politics. They are descendants of Bola Ige. People are congratulating her. Bible study kan. I didn't know I was teaching on second coming. Association with the world. Political parties. I deliberated on. I applied it to political structures of the world and the involvement of Christians in politics. The woman was offended. She was angry. I didn't know anything. The woman that brought her to me is still alive today. They came to my office. So he said you should go and meet pastor, that pastor will explain. I asked her my offense. That he said that I didn't congratulate her. I said, did you inform me of your title? He said, people had it on air. Say, am I among the multitude? I said, I didn't know about it.
má tójọ́ jù ìbéèrè tí mo ní mo béèrè lọ́wọ́ rẹ̀. I asked her one question. mo ní níwájú ọlọ́run tó nígbà tó tó gbogbo ẹjọ́ tán sọmárì mú fún mo ní níwájú ọlọ́run tó dá ayé àtọ̀run. Say, before God had created heaven and earth, ẹni tí a padà sọ́dọ̀ rẹ̀ lọ́jọ́ kan. to whom we will return mo ní one day. mo pé orí ìgbàlà. Say you are born again. torí mo ti béèrè àwọn ìdáhùn béèrè tó ti fún ara ẹ̀ dáhùn pé ajá olóṣèlú ni Women Council of Nigeria ó ti dá mi lóhùn pé ajá He olóṣèlú. said that the Women Council of Nigeria then was mere dogs of or messengers of politics. You are now Politicians. secretary. n kékeré tó dẹ̀ jọ mọ̀mọ́ lójú tí wọ́n bá jẹ́ pé wọ́n gbókù ẹ̀ wálé US ńlá kéde kí mọ̀mọ́ kú sí wọ́n bá gbókù ẹ̀ wálé ó fẹ́ lọ China nígbà yẹn China ìlú òyìnbó tó bí ibẹ̀ làwọn ọmọ ẹ̀ wà ilé iṣẹ́ tó lágbára ọmọ ẹ̀ doctor ilé iṣẹ́ tó lágbára very big hospital in US tó lágbára pátápátá tẹ́ bá gọ́gù mọ̀ kún bá fún yín lórúkọ ọkọ ẹ̀ tẹ́ bá gọ́gù ẹ̀ bá is one of the big doctors there lọ́mọ ẹ̀ Ṣọlá doctor onígbàgbọ́ tó wà láàrin wa tó bá mi tọ́jú bàbá. wọ́n á ní mọ̀mọ́ níwájú Ọlọ́run tí ẹ̀ yọjú sí. Before God, ìrìnàjò yín láti ayé dọ́run. your journey from here to heaven. ìrànlọ́wọ́ wo ló yẹ yìí fẹ́ fún un. Which contribution will this your title have? ó ní kò sí. He said nothing. mo bí lẹ́ẹ̀kejì ó ní kò sí. I asked her second time, he said mo tún no. bí lẹ́ẹ̀kẹta mọ̀mọ́ ní kò sí. Third time, the same response. n tí ò ní ràn ọ́ lọ́wọ́ dọ́run. I said something tó that ń will sọ pé not mi ò help you, congratulate yẹ. and you want me to congratulate you. tí ò ní ràn ọ́ lọ́wọ́ olóòkan ní ìrìn àjò láyé That dọ́run. cannot help you tí ò in sí any kankan tó form. máa ṣe fún ọ. There is nothing positively to be added to your life. máa rò ó. You also think on things very well. China fẹ́ lọ nígbà yẹn. wọn ò You wanted to go to China then. àwọn ọmọ ẹ̀ tó wà ní US afẹ́ tó wà nínú òyìnbó afẹ́ tó mẹ́ta bẹ́ẹ̀ ṣe ni wọ́n gbé lọ níbí. wọ́n Her gbé lọ ní- children that are in the US now, they are almost 3. eléyìí Taking her there. eléyìí tó bí láàsì tó ó pẹ́ is a medical doctor she is a medical doctor mi ò mọ ibi tóun náà wà. The last daughter, the last child also, Wọ́n gbé lọ ní. a medical doctor. tó bá ṣe ìlú òyìnbó lójú ọ lójú ìgbà wo lọ fẹ́ dé ìgbà wo lọ ní dé ìlú òyìnbó tó bá fẹ́ lọ ìlú òyìnbó yẹ̀yẹ́. Is America heaven? Is it heaven? sọ́ọ̀nù nílùú òyìnbó. It is not heaven. ìgbà tí ọmọ mi ẹnu àwọn ọmọ mi ò ní dárúkọ ẹ̀ nígbà tó kọ́ tó lọ ní kí yerisẹ́lẹ̀ ilé ìtẹ́pẹ́ ìgbà tó máa méèlì mi. One of my children that went there mailed me. ó ní pothole wà lórí títì ìlú òyìnbó. ó ní òfin òyìnbó ní ó ní their criminals igbó ọ̀nà ó ní wọ́n ń gbẹ igbó lórí òrùlé wọn igbó ní DIM. He said that it's only they are law abiding, but they are natural like us here. That marijuana was planted on the top of their house. nìkan ló yàtọ̀. That the law is free, ó ní bákan ni wá o. but that we are the same. tó máa bí ààrẹ. Ask yourself. kíní kan bá dìde lójú ẹ tójú ẹ tán náà. Anything that intoxicates you. What will I gain in my what will he add? What will this add in my journey to? Wàá béèrè pé kí leléyìí fẹ́ fi kún ìrìn àjò rẹ kí leléyìí máa yọ kúrò tí ó máa yọ nǹkan kan kúrò nínú ayé mi tí ò ní jẹ́ kí n dọ́run. If it can deduct a Christ life or part of it from your life to heaven, ẹnìkan ò pè é ní doctor. Withdraw. wọ́n pè mí ní pastor. kó bá dọ̀bálẹ̀ kí ni ó dọ̀bálẹ̀ fọlọ́run. bó o pè mí ní pastor o kàn pọ́n lé. àwọn ọmọ mi gan mọ̀ tó ń bá ti kó wọn lọ ilé àdúrà àwọn ọmọ bíbí mi nígbà tí wọ́n bá ti graduate ilé àdúrà ìyá tó bá ti dé ilé àdúrà mà ní bàbá wa la wá bá broda Peter broda Ọpẹ́ àwọn ọmọ kọ́kọ́ kó lọ àti broda Ṣọlá mo ní you are broda Ṣọlá you are broda Ọpẹ́ I am broda Peter gbogbo ọkàn wa nínú ìpàdé yìí ẹ má wò mí gẹ́gẹ́ bí bàbá yín ẹ rí mi ní arákùnrin kí ni mo pè mo ní ẹni tó máa dá sọ̀rọ̀ ayé wa arákùnrin Peter
arákùnrin Ṣọlá ẹ jẹ́ ká bọ́ lọ́hùn sọ. I do equate myself with my children as brothers when we come to the presence of God, so as to have a breakthrough prayer. I am after what God will do for us. No, is it in prayer that you begin to dignify yourself? They reveal themselves before God, and then we have a privilege of intervening. To bow down or kneel down is to God. If you curse me, the curse cannot work. I am a blessed person, I can never be cursed. Can you be cursed? For somebody to continually curse you. He's just calling himself pastor. You were not the one that ordained him a pastor. Where there is no appointment, there is no disappointment. I don't have any appointment with anybody. So, there is nothing you can do that can demoralize me. What will this your involvement add to your journey or subtract? So I will not mar our lives and destroy our lives on you humble yourself. Nothingness. Humble yourself. I went home about 4 or 5 times this year. Only once I go to my father's house. Only once. Because I didn't have time. I didn't have time. Old pipe tí bàbá mi lò pipe òní ni ajé ọjọ́un pé ṣe lomi dà tó ń bọ̀ sọ fẹ́ wó gànà orí fóònù mo ti pe plumber èmi gan ò fojú rí mo pe plumber lọ bá mi block omi yẹn ìjọ́ tí mo bá ready màá wá change gbogbo pipe tó wà ńbẹ̀ ó block ẹ̀ tó ló tún jò ó yá lọ síbi tí wọ́n ti jáde níta pátápátá kó lọ dì í bẹ̀ omi má wọlé mọ́ ó dẹ̀ ló ń ṣe ó lè lò ní kí n wá nǹkan fún da mo lè fi send credit card ó dẹ̀ bá mi ṣe èmi gan ò débẹ̀ ẹ̀yìn báyìí mo ẹ̀ṣẹ̀ wá débẹ̀ mo ẹ̀ṣẹ̀ wá lọ wo ilé ẹ̀rí ni mo fẹ́ kọ́lé mi là kọ́ bírẹ̀ o ṣé ìkà ni mo ṣe mo ní ṣé ìkà ni mo ṣe tí mi ò fi débẹ̀ kò yọ ní. Sometimes you find it difficult, even my dad's house, to visit there. If there's any problem or plumbing work there, I called, and it was repaired. The time is not there. Even the one you build, they might come there or not. Jesus help me. Jesus help me. Let me humble myself before you, that I will not intoxicate myself, so that things that do not weigh should not kill me. Ó bẹ Olúwa Ọlọ́run rẹ̀ ó sì rí ara rẹ̀ sílẹ̀ gidigidi níwájú Ọlọ́run àwọn bàbá rẹ̀. Ẹgbẹ́dẹ̀ yẹn kí náà ló ṣe. Ó rí ara rẹ̀ sílẹ̀ níwájú ta ni. Ọlọ́run àwọn bàbá rẹ̀. When he was in affliction, he besought the Lord his God and humbled himself greatly before the God of his fathers. Tó o bá wọnú wàhálà báyìí àjẹ́ ló ń jẹ o. If you are involved in any crisis, you will now refer to witches. Ìyá bàbá ẹ̀ ni o. Your grandma.
gbogbo àwọn oríṣiríṣi àmì ṣe ọ́ ni wọ́n ti da yé ẹrú ni o. All these fabricated issues ó mọ́ ọ lójú lánàá. that somebody winked at you yesterday in the church. kí ló Ọlọ́run ṣe fún ẹ̀ka. ó sì gbàdúrà sí i ọlọ́run sì gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀ ó sì tún mú un padà wá sí Jerusalem sínú ìjọba rẹ̀ nígbà náà ni Manasse mọ̀ pé ó pẹ́ dè yẹn ó gbé e padà wá síbo. sínú ìjọba rẹ̀ níbo. Jerusalem. láti bá bẹ́ẹ̀lì. God restored him from Babylon He to prayed to him. Jerusalem into his palace. He prayed to him, and God, entreated by him, heard his supplication and brought him again The Lord will hear your Amen. prayers. to his kingdom. Then Manasseh knew that the Lord is God. nígbà náà ni Manasse mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run. kò mọ̀ tẹ́lẹ̀. He came to realize that God is the supreme God. gbogbo ohun tọ́lọ́run ń wá nínú ayé wa là ń kà yé o. This is exactly what God kọ́kọ́ expects wa lè from máa sọ us. pé Olúwa ìwọ nìkan ní That sáà ni our o. heart will continually, bó wọnú wàhálà Reign. Olúwa ìwọ ni even Ọlọ́run. when in problem, that Bó God, you are God. Olúwa Lord, you are God in all circumstances. là ń kà yé. That is what we're reading. gbogbo ohun tó bá nù mọ́ ọ pátá. All that are lost inú Jésù ni a ti dá padà. had been restored in Christ Jesus. gbogbo yín ló mọ ìtàn n tó ṣẹlẹ̀ sí Lot nílẹ̀ ibi tó yàn tó korí lé. Look at what happened to Lot in the city where he chose. ìgbà yẹn wọn ò tí ì finá pa Sódómù o. Then Sodom and Gomorrah have not been consumed. ilẹ̀ tó tẹ́jú. It happened to be a land Nígbà tí that àwọn could be darandaran likened Abraham to àti- Eden. orí kẹtàlá Genesis darandaran yẹn àwọ̀ wà bàbá Abraham ní àwẹ̀ kí la fẹ́ máa jáde lórí. jẹ́ kí jáyé rẹ kí la ń paradé lórí. Why do we fight? ilẹ̀ rẹ These are lands. Choose, make a choice. pọ̀sọ́wọ́ ọ̀tún èmi á If pọ̀sọ́wọ́ you òsì. go by the right, I go left. If you go left, I go right. gbogbo yín ló mọ̀ ẹ́ pé traditionally kì í ṣe Yorùbá nìkan àgbàdo kọ́kọ́ máa ń mú nǹkan kọ́mọdé tó mú àbí bẹ́ẹ̀ kọ́. It is natural for the elder to choose before the younger. bẹ̀tí lọ́ọ̀tì ló mú ibi tó But otherwise was done. Lord chose ó dẹ̀ before níbi tí ó Abraham. tẹ́jú tó lọ́ra tí yóò bẹ lómi He dáadáa. chose the apparently fertile Abraham súrèlé land. lórí wọn bá tiẹ̀ lọ. He went. Abraham náà wàá bọ́ sílẹ̀ aṣálẹ̀. And Abraham went aṣálẹ̀ kò ní to ilẹ̀ Ísírẹ́lì. a land that appears to Abraham ṣe be lórí ilẹ̀ aṣálẹ̀. desert. Abraham wàá pè And Abraham called him. ó níbi tó wà yẹn. Where you ilẹ̀ are. kan tí mo fẹ́ fún ẹ ló ṣẹ̀ṣẹ̀ dé. Irú ọmọ rẹ ló máa jogún ilẹ̀ yìí. Your descendants will inherit this land, God told him. tínú Abraham ò bá yọ sọmọ yẹn. If Abraham was not happy tó bá with jẹ́ that kó ní man, nǹkan tí Abraham ń fà tí á dé níjọ́ tí ogun kó lọ́ọ̀tì lọ. orí Abraham, kẹrìnlá lógún ti kó lọ́ọ̀tì lọ. Abraham wouldn't have gone to restore Lot when he was taken away at battle. orí kẹrìnlá lógún ti kó lọ. In Genesis Ó kó chapter gbogbo ìlú yẹn 14. lọ. Ó kó gbogbo ẹrù lẹ wọ́n kọ́ ọmọ káyà àti lọ́ọ̀tì àtọmọ àti everything náà kó lọ. Abraham rí ìrìn àjò ńlá ó dẹ̀ kógun ilé rẹ̀ dìde ó lọ bá àwọn ọba yẹn jà ó ṣẹ́gun wọn ó gbà á ẹ má ti wo spiritual implication yẹn lónìí bóyá màá débẹ̀ ó dẹ̀ kẹ́rù yẹn bọ̀ he recovered all òkun kankan. Abraham recovered all for him because of the love he has for him. ó gba gbogbo rẹ̀ pátápátá. He restored everything for him. kí náà ń jà dé. What are we fighting on? ẹ o n tí ò tó lónìí á ṣẹ́kù lọ́la The little you have today might multiply tomorrow. á ṣẹ́kù lọ́la You have leftover á ṣẹ́kù tomorrow. lọ́la. You will have leftover ẹ tomorrow. wo màmá mi tí mò ń sọ̀rọ̀ yìí mo fẹ́ràn ẹ̀ dáadáa ẹ wo kó bá fẹ́ máa lọ ìlú òyìnbó kó máa bọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. The woman I referred to, if you want to be going to US or UK, you should be going there regularly on weekly basis or monthly basis. àkọ́bí ẹ̀ ní gbogbo píríọ̀dù náà wà bí yẹn NNPC làkọ́bí ẹ̀ ti ń ṣiṣẹ́. The first child he works at the NPC mo kọ́ yẹn ní St. Lawrence. as a geologist. He was one of my physics students St. Lawrence. Geology pẹ̀lú wà
so kò sí nǹkan tí tó bá fẹ́ ní kó máa lọ kó máa bọ̀. If she wants to be ó ní ìlú rẹ̀ kí lọ gbà kí lọ fẹ́ gbà. humble yourself. Kí lọ fẹ́ gbà. What do you want to bó o eat? lo aṣọ agbó. If you buy a clothes, mọ́tò ló fẹ́ it mọ́tò will asún wear. ẹ mọ́tò asún ẹ. Kí ni mo lọ wá ṣe? Even vehicle, you'll be fed up. Mọ́tò asún ẹ. Mo ń gbé mọ́tò ṣọ́ọ̀ṣì mọ́tò tí ó wà lọ́bù kí ní Sienna mi tí mo ní kí ṣọ́ọ̀ṣì máa lò yẹn. Ó pẹ́ táwọn ọmọ ti ń kí mi lórí pé kí mi gbé wá sí ṣọ́ọ̀ṣì torí wọ́n rí wàhálà tó ń fún mi. Kí dẹ̀ ni ó jẹ́ kí n gbé wá kán máa gbé síbi. Eléyìí tán ń gbé síbi àwọn tó ń bójú tó wàhálà ló jẹ́. Ó dà ìgbé síbẹ̀ tó bá ní problem apá àwọn ṣọ́ọ̀ṣì kan wá lọ. Màá gun mọ́tò méjì. Nobody can ride two vehicles at a time. Wàhálà mo fi ń wọ́ọ̀mù ẹ̀. Ìjọ tó máa kán lẹ́sẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ báyìí mo ní kí n wo wọn gbé tí fẹ̀ dé jẹ́ kí n wo nǹkan tó ṣe mọ́tò yìí mo gbé lọ́rọ̀ lóko gbọ́ ẹ̀ ló kán lẹ́sẹ̀. I try to test it and it developed faults. Bí mo ṣe ń gbé lọ báyìí lẹ́sẹ̀ rẹ̀ ló kán mo kàn ní kí n tọ́ọ̀nù kí n máa padà wọ jí àmọ́ iná ti kúrò ń bẹ̀. bọ́dà tó ní bá mi gbé ajé ìgboro tó fi ń pọn mi ó ti lọ bá mi lè kù sí ó ti gbede bọ́dà ló ti mi bọ́ lójú ẹ̀ wá olóhùn ṣe mọ́tò lọ́wọ́ mọ́tò ẹ̀ ò ní bàjẹ́ kó tó dé bọ́ọ̀bí wọ́n ti dé àti mókùnlé wọ́n ti só mọ́ wọ́n ní kí n máa lọ mo níbo ni mo ń lọ ó dìgbà tẹ́ bá sunkún mọ́ mo mọ́nítọ̀ wọn tí wọ́n fi gbede lajẹ́ wọ́n ti rí páàtì wọn lábẹ́ máa kúkú mọ́tò. pásítọ̀ lọ́mbrẹ́là àbẹ́sẹ̀ orúkọ mi nìyẹn nígbà orúkọ púpọ̀ o òkóbó onísíkílẹ̀tì. I had so many names given to me by people. Kò nítumọ̀. Those titles are meaningless. Kò nítumọ̀. Nǹkan tí ìṣù pé kí n ṣe nígbà yẹn ni pé kí n dára wò nígbà tó ń pè mí lókòbó yẹn. They called me somebody that is not fertile. Kémi náà ni mo fẹ́ káyé mọ̀ ẹ́ pé Because the devil want to tempt me to prove my worth. Ṣé àwọn tó ń sọ̀rọ̀ yẹn ṣáyé wọn ni mo fẹ́ dàgbà àbáyé ara mi. Those people that the devil used have nothing to do with my life. I will have sank my life. Ariwo ọjà erukuru mọ́tò nígbà tó bá rìn lọ́nà tán dọ̀dà sí eruku lẹ̀. Those allegations are mere bẹ́ẹ̀ nǹkan táyé ń wí eruku lẹ̀. Kí ló máa that ṣẹlẹ̀? we soon settle. What are you fighting? What are you fighting? Cool down. Bó bá wọnú wàhálà la bá lọ́run tó dá ayé àti ọ̀run. If you are in any crisis, go to God that created heaven and earth. So bàbá ó recover all. He recovered all. Ẹ tún wo David. Look at David. Wọ́n tún kọ́ ọmọ káyà rẹ̀ lọ. His wives and children were taken away. Bó ló ti lórí ọ̀fẹ́ gbà kó tó gba nǹkan tó lọ padà. Where did he get help or Ó kọ́kọ́ succor? soko ẹkún ò jẹ́ He nǹkan kan. cried very well. Wọ́n ló gbára rẹ̀ ní ìyànjú nínú ọ̀tá ni. He said he encouraged himself in the Lord. Bí èdè orúkọ ọmọ mi, mo lólúwa náà. Say, I have a God. Mo lólúwa náà. I have a God. Ọ̀rọ̀ mi ò sọ̀rọ̀ ẹkún náà. I shouldn't be crying. Tó olólúwa. Do you know you have a God? Olúwa bẹ fún ọ gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù. Do you know you have Sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi ò an sọ̀rọ̀ awesome God? My case Ọ̀rọ̀ mi ò is sọ̀rọ̀ not ẹkún. a Èṣù ò lè monthly pa mí cause. lẹ́kún. Mo Devil lólúwa. cannot cause Olúwa ń bẹ fún mi money gẹ́gẹ́ bí for akọni me. ẹlẹ́rù. I have a Èṣù God. ò lè pa mí lẹ́kún. A God, Oh, the devil lè pa mí lẹ́kún, cannot pa mí cause lẹ́kún. me to mourn. Jésù Olúwa wa. Ó wá sọ fún inú wàhálà tó wà yìí. In this my crisis, Ìgbà tó gbàdúrà Ọlọ́run lánàá àbáyọ. Àbọ̀lọ́run lánàá àbáyọ. when he prayed, Ó ní sẹ́ God màá bá paved wọn. Ó way. dẹ̀ lọ, ó recover all. David recovered Tí mo bẹ́ kọ́ all. lọ, ìrìn àjò tí Jésù ṣe, Ádámù ìkẹyìn, ìrìn àjò tó The ṣe journey of Jesus, láti dá ohun the gbogbo last tí Adam. ọ̀tá kó lọ. Sọ bẹ́ẹ̀, ọba ni mí.
ó gbà bẹ́ẹ̀. I am a lójú king. kí la fi ń mọ ọba. With what do you know king? Authority is there. ọmọ nínú ẹ̀kọ́ náà tí mo sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan ìgbà tó máa padà dé kí ni àwọn nǹkan tí bàbá rẹ̀ fẹ́ pàdé ẹ̀ lọ́nà. The prodigal son, when he came back, his father met him on the way with some things. kì í ṣòun ló wá pàdé bàbá pàdé It rẹ̀ was lọ́nà. the father that Àbí bẹ́ẹ̀ met kọ́? him on the way. ta ló pàdé rẹ̀ lọ́nà. The father went out to meet pé àti him. ìrètí rẹ̀ That will be expecting you. ó nà ní pàṣẹ ogójì àbí. Did he beat him 40 lashes? ó jẹ́ níyà. Did he ó afflict ṣèpèdè him? lórí. Did he curse wọ́n ń him? kú ọmọ yìí. wọ́n ló bu kú ọmọ yìí. Did he curse him? Never. bàbá mo ti ṣẹ̀ sí ọ̀run níwájú. Father, I have sinned against you and against heaven. palẹ̀nu n bá ti ń ṣẹ̀kú mo sọ pé ṣègbà sọ pé mo ti kó lówó bó bá sọ ó dẹ̀ṣẹ̀ o mo ti kówó nínú ìkòtò mo ti pànìyàn 15 bó sọ ó dẹ̀ṣẹ̀ o pé o kàn dé pé ayé òyà ni mo gbé débì bàbá For you to ayé òyà acknowledge, yìí ó dá mi fáyé òyà mo gbáyé òun wá. acknowledge that you are deprived, you are helpless, and you are wretched, then God will intervene. bàbá gbàṣọ lọ́wọ́. The father carried garments, changed his garments. mo lè má tó lẹ́sẹ̀lẹ́sẹ̀ wá sọ ẹ̀ tí mo yẹn nú ẹ̀kọ́ aṣọ òdodo nìyẹn. That's the garment of righteousness. mi ò rí ọ lẹ́lẹ́sẹ̀ mọ́. I no more see you as an ara ilé offender. mi ni ọmọ mi You ni become a member of my family. You are my gbàṣọ child. ọba tí mo You ní are kó my gbà. child. kó bàtà ẹsẹ̀ rẹ̀ kó wọ bàtà sílẹ̀. He replaced his shoe or ìkẹ́sí mo fẹ́ kó sandal. gbàgbé. tó o bá ti ka bẹ́ẹ̀lì dáadáa òrùka yẹn ní àmì àṣẹ. That very wọ́n bá ring òrùka Ámánì is a mark of wọ́n fi sí ọwọ́ ọmọ authority. ooo. pé ọba ni wọ́n ní bí aláṣẹ ni ọ́. You are a child of authority. anybody tó wà nínú lélẹ́ẹ̀kùn. Anybody at home, my anybody mama, tó ti pẹ́ nínú ilé tí ò mọ. who has been at home for long, kó fẹsẹ̀ gbálẹ̀. my mama, and protest. tí ó yí bàbá padà. It doesn't change the father's plan. Some people begin to buzz and hiss. n tó wà nù ṣé mo gbà lọ́rẹ̀ gbogbo àbí ìwọ lóní àbí mo gbà lọ́rẹ̀. The father told him, èwo lọ mí sunkún all sí. these belong to you. Why are you buzzing? òkú rẹ̀ This man was dead and is now alive, lost but found. akẹ́kọ̀ọ́ màlúù. We should celebrate òkú him. màlúù tó fẹ́ jẹ́ kí mo gbà lọ́rẹ̀. ẹ bá mi yọ̀. Rejoice with me. gbogbo ohun tó nù lọ́jọ́ kan Olúwa yóò dá padà. All things lost will be restored in a day, in Jesus' name. bó o lọ́run ṣe rí ọ nìyẹn o. That's how God sees ìrìn you. àjò rẹ ibi tó o dé yìí tó o bá ìrìn rẹ bẹ́ẹ̀ lórí rà bẹ́ẹ̀ o. This is your journey. If oríṣi you don't, oníhòòhò mọ́ if o. you don't perceive it that way, perceive it. Ọlọ́run rẹ ṣẹ̀ lórí rẹ mọ́ o. Sin is no more àti input dáhùn on you. pa àṣẹ padà fún ọ o. The rod of authority, scepter, have been restored to you. o ti níye o. You have life of God. ẹ̀dá Ọlọ́run ló wà nínú rẹ o. The nature of God has been implanted in you. tó bá tẹ̀ lọ́ka Job 29. You read Job Edeleka. chapter 29. Edeleka lálẹ́ Edeleka Job tó. Get gbogbo to ẹsẹ̀ tó wà Marie. bẹ́ẹ̀ lọ́mọ Edeleka. ẹmu tẹ ẹ lòun mo ṣe ń tẹ sí ìwé tẹ ẹ bá dẹ kékeré mọ́ tẹ mọ́. ẹ yìí lò ó. torí owó ni mo fi ń tẹ. owó yẹn á ṣe nǹkan mi tẹ ẹ bá ti ní lò. ee o. mo tún máa yẹ̀ wò ẹ lọ sí fáìlì ẹ fi sínú fáìlì. Can open a file and store your outlines there. ẹ lọ délé wò Job 29. Look at them. nínú ìgúnwà ló ń sọ ipò tí a wà ipò ọlọ́ba ó ní nígbà tí ìmọ́lẹ̀ Ọlọ́run wà ní orí mi. And when the light of God was upon me,
You never know that the light has never departed. ó lo èdè kan ó ní mo jẹ́ olú ọba ni mí láàrin àwọn ẹgbẹ́. I was a choice one among my equal. áńgẹ́lì ò lè jọba lé ọ lórí bó ṣe wà yìí. No angel can rule over you as you are. ẹ̀mí tí ń jíṣẹ́ kọ́ ni wọ́n. They are ministering tí àárán láti máa jọ́sìn fún àwọn ta ni wọ́n pè. sent to minister for the heirs of salvation. kátó máa sọ pé àwọn ẹ̀mí èṣù. Let alone demons who are less in status. tí wọ́n fún yín lórúkọ tó borí gbogbo. He has given me a name that is above every name. ọlọ́run tó dá ayé àti ọ̀run. God that created heaven and òun ló ń earth gbénú wa. lives in us. bí bíbélì bá tún yí ọ dáadáa. If you are still short-sighted gbogbo about the ọ̀run ló ń bá Bible, ọkọ̀ wọ̀rin. the heavens tó bá tún accompany fẹ́ fẹ́ you. kọ́ má jẹ̀mú láíláìtì ìwọ gan làkótí ẹ̀ rí. If you want to back it Kí ló wà up nínú with the Old àpótí ẹ̀rí? Testament, you are the Ọ̀rọ̀ Ark of the àkọsára Covenant. kíni? What is inside? bó la kọ ọ̀rọ̀ yẹn sí The lórí. written word. bó la kọ sí. The word is ó ní written màá in your kẹ́ sí heart ọkàn today. ẹran kì í ṣe ara òkúta. I will write it on the heart of flesh Màá and máa not gbé heart inú of wọn. stone. I will dwell màá in jẹ́ them. ọlọ́run wọn. I will be their Màá God, jẹ́- and they shall be my children. sọ bẹ́ẹ̀ ọlọ́run ló ń gbénu. God lives in me. tó bá tó fẹ́ sọ bí èdè nínú ẹ̀kọ́ ọkùnrin mẹ́ta ló ń bá ọkọ̀ wọ̀rin. The Trinity èmi accompanies nínú you. bàbá bàbá I nínú in the Father, mi Father èmi in nínú me. yín I ẹ̀yin in nínú you, you are in me. ó dá wà sọ bẹ́ẹ̀ mi ò dá wà. I am not alone. Eo. I am not èyí alone. tó ń bẹ̀rù tẹ́ bá sùn sórí bẹ́ẹ̀dì àwọn ti fẹ́ jẹun. Those of you sọ afraid bẹ́ẹ̀ of ó waiting, dá wà. always know you are not alone. iṣẹ́ ìràpadà mo fẹ́ parí ẹ̀kọ́. The work of redemption. iṣẹ́ ìràpadà ó yí ẹ̀yìn ọ̀tá padà. The work of redemption ó dá wa padà turns sí the Genesis enemy pé away. mo lé ọ̀tá mi mo bá. He returned ó unto ṣubú lábẹ́ Genesis. ẹsẹ̀ mi. And I pursued my mo enemy tẹ̀ ẹ́ mọ́lẹ̀. and I overtake ọlọ́run him. àlàáfíà He fell under yóò my tẹ feet. Sàtánì mọ́lẹ̀ níbo. God of peace shall bruise the devil Nígbà wo? under my feet now. ní ìgbà wo. Now. mo di aṣẹ́gun. àbí. lórí àìsùn mo di aṣẹ́gun lórí àìsùn yìí Olúwa. lónìí à ń tọ́ agbára ayé tí ń bọ̀ wò. Today we test the à power ń of the world ṣètò to wa come, fún ìjọba ẹgbẹ̀rún ọdún. preparing us for the níbi tí a millennium, ti máa jẹ́ alákòóso. where we Ṣùgbọ́n will lónìí, be administrators. ó ṣàkóso àyíká But rẹ̀. today you will overrule your environment. gbogbo àwọn tó ń jẹ́ alágbára wọn ń wúlẹ̀ ní abẹ́ ẹsẹ̀ rẹ̀. All that claim to be powerful, they bow under sọ you. bẹ́ẹ̀ ọba ni mí. I am a king. ọba ni mí. I am a king. ọba ni mí. I am a king. so gbogbo ohun tó o bá béèrè lórúkọ Jésù yóò di ṣíṣe. All that you request shall be done for you in Jesus' name. ìpọ́njú ò lè bá ọkọ wọrin mọ́ láyé o. Affliction shall not rise the second time. ìpọ́njú parí síbi ikú Jésù olùgbàlà. Affliction ends at the crucifixion of so Jesus. bá ń fi ìpọ́njú ń dẹ̀rù bá sọ So pé if anybody ìpọ́njú ò ní dìde threatens you lẹ́ẹ̀kejì with sọ bẹ́ẹ̀ affliction, ìpọ́njú ò ní dìde say lẹ́ẹ̀kejì. affliction can no Ìpọ́njú more ò ní dìde mọ́ trespass to lẹ́ẹ̀kejì. me. ìpọ́njú No kú more síbi my orí di portion. àgbélébù. Affliction ends Ọlọ́run at ti the dá ohun cross. gbogbo padà. God has ó dá restored all ìlera things. padà. He ó dá ìyè restored padà. health, he restored ó life, dá àlàáfíà he padà. restored peace. Hallelujah. Oh, dáríjì mí lọ́fẹ̀ẹ́ nígbà ìbẹ̀rù ọkàn mi kò rọ̀ ní Kálvárì. Àánú àtòrè ọ̀fẹ́ rẹ̀ pọ̀. Oh, dáríjì mí lọ́fẹ̀ẹ́ níbẹ̀ lẹ́rù ọkàn mi kò lọ ní ká.
ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa ìfẹ́ ti Ọlọ́run ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó máa bá gbogbo wa lọ láti ìsinsìnyí lọ àti títí láéláé. Ẹ̀kẹ́ hallelujah, ẹ̀kẹ́ hallelujah, ẹ̀kẹ́ hallelujah.